oríire ṣòro ṣe o ẹni ó dààmú kó tó déyàn ló mọ iye tí ń pè lórí eré afáwọn aṣọ Abdulgani ẹ má bínú rẹ́ẹ̀pù wa ń gba wà ń lẹ́gànù ọmọ àbọ̀ ọláwùmí oríire ṣòro ṣe o àmọ́ tá a bá wá rẹ́ni tó ṣe é má bu àdúrà ní òfin tì í kó má jábọ́ ìtàn ni a ṣe ní ìsìn wọn ni a gba kí fún kéwù náà ni a gbà fún ọmọ wòlímọ̀ náà láàpẹ tó bá sì wà tó lè ní ìyá oníwàlímọ̀. La taqul kayfa naja. gbogbo ẹ̀yin tẹ́ bí ìyá yìí alájà wa àlímà mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Man naja. ọmọ mi ti fi tí wọ́n ṣe nú ẹbí wọn kalẹ̀ ó ti wọnú agboolé ibòmí lọ tí wọ́n ṣe lágboolé ibòmí lòún wà lọ lè rán àwọn apáyé rẹ̀ jẹ́ wọn ò jó wúlò fáwọn aráalé wọn mọ́. La ta'jaban fi man awa kayfa awa. La ta'jaban min haliki kayfa hawa. bal fa ajaban min salimi kayfa naja. Alhaja Halima kíni yẹn ṣe dédé ara wọn púpọ̀. La ta'jaban. bí yẹn bá rí bẹ́ẹ̀ tí rí ohun tó wá mú tó dúdú rẹ́súrẹ́sú tó wá fi tì í ntí ó jáde ńbẹ yóò dùn gan ni. La ta'jaban. Yakharuju nabatuhu bi'izni rabbihi. La ta'jaban fi aliki kayfa hawa. Alhaja Halima abayin dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. abayin dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillahi. abayin dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillahi rabbil alamin. ìyàwó téèyàn fẹ́ tí ò yọ fẹ́ ọ̀rọ̀ là ń sọ yìí bá ìyàwó téèyàn fẹ́ tí ò yọ fẹ́. wá sí ní kó dẹ́t. ó jẹ́ ìyáálé ó mọ̀ pé tọ̀ ó ti ní ẹjọ́ máa ràn án lọ́wọ́ o tí wàhálà tí wọ́n nìkan ṣe yóò máa dínkù. àlejò ti dé. ìyàwó kejì ti dé o. ó yàtọ̀ fún bàbá yìí náà wọlé sá wọlé wọ́n ni ọwọlé náà wọ́n sá wọlé náà. kó dẹ́t. wọ́n máa nìṣó ń bẹ̀ náà á bọ̀ ń bẹ̀ kọ́ wa débẹ̀ kọ́ wa pín ẹkú. bẹ́ẹ̀ni fájà. kọ́ wa pín ẹkú kí ló dé bàìdá kí ló dé ha nǹkan ṣẹlẹ̀ ni. fi salimi kayfa naja. ó máa bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀ àwọn bàbá náà ń bọ̀ jáwọn bàbá ó dé. ilaha illallah. gbogbo àwọn wọlé ẹ sàṣàlátù fún Ànábì. sallallahu alayhi wa sallam. àlọ́ yìí ló mọ kí ló ń ṣe jù ẹ sàṣàlátù fún Ànábì. àwọn náà ti bá a wí pé tó ṣe yìí ó ṣe ṣerú eléyìí. òfin tó wa létí. àti àìtóyàwó fẹ́ ni ẹ lè bá ń sọ fún. jọ mo ṣe mọ́síná alákàrà bó tẹ̀ jẹ́ pé ó padà fúnra mi mo pè é pé tó báyìí o nígbà tí èso ò ní ń bọ̀ mi kí ló dé tí ó máa bà mí lẹ́rù láti sọ fún pé mo fẹ́ yàwó ẹni tí wọn bá sọ fún gan ni wọ́n ṣàbúrú fún jù ẹni tí wọn bá sọ fún tó wá mọ̀ lójijì ntí mo ń sọ yẹn ó ṣẹlẹ̀ sẹ́nìkan òjijì tó mọ̀ òun náà ló sì kúrò láyé. la ilaha illallah. ìyáálé ó kí yín gan orí ẹsẹ̀ rẹ̀ da wàláhì ẹsẹ̀ rẹ̀ da ó sì ṣe é da ẹni wọ́n bá fẹ́ yàwó lé kìí ṣe pé ó ṣàbúrú la fi fẹ́ lé ó ṣàbúrú kìí ṣe pé ọ̀dà gan ó ṣúwa o àmọ́ dáa kéèyàn ó ṣe súnà wọn náà rí wípé yìí tá a máa lọ fẹ́ bí ọ̀sẹ̀ kan tá a ní débọ̀rọ̀ ìrìnwó máa yàtọ̀ nísìn tẹ́ rí gbórẹ́ rí wàláhì ó ṣúwa ó sì ṣe rí iná ìwọ náà rí pé ó dáa báyìí ó dáa bí ó dáa ìyáálé wọ ni ń bá wí. alhamdulillah. irọ́ àwọn ni ẹjọ́ dá mi lówó ẹ má bàa dáhùn o ẹ̀yin sì mọ̀ kó dáa ó lè dá lọ́dọ̀ tiẹ̀ kó má dá lọ́dọ̀ tiẹ̀ ó dáa bí ó dáa wí alhamdulillah kí n gbọ́. ẹ̀yin àfa wa alukurani tí a jà lima wa fẹ́ ké yìí tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àfa gan-an ó ti sọ kurani nù ẹ kàn rí tó tó kurani sílùú ni àfa wa aládìẹ kò sí kurani lọ́dọ̀ rẹ̀ mọ́ àfa yìí. a'udhu billahi minash shaitanir rajim
Bismillahir Rahmanir Rahim. ṣé wàá mọ̀. Inna qawmi ittakhadhul hadha al-Qur'ana mahjura. ké dáadáa ké dáadáa. Inna qawmi ittakhadhu hadha al-Qur'ana mahjura. bàbá wo ẹlẹ́bẹ̀ kan kùránì kan àwọn èèyàn ti ń pè léré bẹ́ẹ̀ ni gbogbo ti mẹ́nu alukùránì pátá kò ṣeré mbẹ́ èyí tó lọ ní yóò ṣẹlẹ̀ láyé ká tó kú yóò ṣẹlẹ̀ èyí tó ní yóò ṣẹlẹ̀ bá a bá kú tá a dénú sàárè yóò ṣẹlẹ̀ èyí tó ní yóò ṣẹlẹ̀ tá a bá dé ọ̀dọ̀ rẹ̀ nígbà kìyàmà yóò ṣẹlẹ̀. ilaha illallah. kùránì làlájà wa ń bá bàrà lónìí à ń ṣe wàlímà kùránì walimatul Qur'aniyya àti walimatu an-nikahiyya àbí bẹ́ẹ̀ kọ́ ni àjàmá méjèèjì papọ̀ abẹ́ ọlọ́wọ́ àfàlùkùránì náà bẹ alùkùránì tá a sásá bẹ́ẹ̀ rẹ̀ yìí àfi bẹ́ẹ̀ Allah alibarika la béèrè sí táǹsì yìí kó bá a fa alibarika sí. àmín. kó wọlé àwọn ọmọ bàbá tá a ti dákọ̀ wọ́n ń bì í lónìí kó wọlé àwọn àwọn kan yẹn ọlọ́run bá a fa alibarika sí. àmín. ọlọ́run bá a fa alibarika sí. àmín. àtẹni gbogbo ẹni tí ń kírun rẹ̀ déédéé ẹni ó gba kùránì gbọ́ ẹni tí ń náwó rẹ̀ sójú ọ̀nà ọlọ́run ọlọ́run wá dákọ̀ ogun ńgbà tí ó parí rẹ̀ pátápátá bàbá elébè kan bẹ́ẹ̀ ti ké fún wa ó wá ní ulaika ala hudan. alifu láàmù mi mo dálí kálíkì káàbù. kò sásìkò. ulaika ala hudan. bí mo ti gbé wọn yẹ kó máa gbé yẹn lásìkò mo fi gbé báwọn. wa ulaika humul muflihun. gbogbo ẹni tó bá máa ń dá wíì wí kò sọmọ lọ́ni tí ó máa wí ẹjá jọ wí. ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun. níbi tí wàlímà ó ní àlùbáríkà dé. èmi ò mọ̀ bí ń ṣẹlẹ̀ ń lú mi o Ìlọrin tiwa tí mo mọ̀ ní ẹjẹ́ máa wí o. wọ́n bá fẹ́ ọmọ tẹ́lẹ̀ rẹ̀ bá kú ó tún wá sọ fáwọn afá pé ẹ dákun ẹ bá wa mọ́sá wòlímà. afá Al-Bagawy wọ́n tún wá ní ẹ̀yìn afá anídìí mọ́sá wòlímà. torí mọ́sá wòlímà oníwèé ìṣe sọ yìí bàbá hàn tún tán ó ní tí wọ́n lọ mọ́ wọ́n wá fi ṣe gàrí ọmọ tí iye rẹ̀ kú ní ó bá sí. wa ulaika humul muflihun. gbogbo ẹni bẹ lọ́wọ́ Al-Bagawy. wa ulaika humul muflihun. ká kéwú ló